أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين. بارك الله لك فيما أعطيت وبارك الله لك فيما أبقيت. òun ni àdúrà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe fún sàhábà tí a fẹ́ sọ̀rọ̀ fún wa nípa rẹ̀ pé Ọlọ́run àlùbáríkà bá ń fi sí ohun tó mú wá, Ọlọ́run àlùbáríkà bá ń fi sí ohun tó filẹ̀ tó ṣẹ́kù fún àwọn ará ilé rẹ̀. Sàhábà yìí bá ní owó, ó ní owó náà ó bù háyà tó já sí pé nílùú Madina wọn ò rí ẹni tí ó lówó tó. ká ní sàhábà tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun náà ni Abdurrahman ibn Auf, ahadul asharati mubashirin bil janna, ọ̀kan náà mẹ́wàá tí wọ́n ti gba sàtífíkẹ́ẹ̀tì aljanna ni. Abdurrahman ibn Auf ó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n yára gba ní Islam, kódà ní àkọ́kọ́ mẹ́wàá òun ni Abdurrahman ibn Auf wà. Orúkọ rẹ̀ kó tó di púpọ̀ Islam òun ni wọ́n pè ní Abdu Amr ni ó jẹ́. Ànábì ló sọ ní Abdurrahman pípé Abdurrahman ní kí ó máa jẹ́. Abdurrahman ibn Auf yìí radiyallahu ta'ala anhu nígbà tó gba Islam òun náà rí ìnira bí wọ́n ṣe ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lára. bàtà náà bí ní kí wọ́n ṣe hijira lọ sí Habasha, ó wà náà tó ṣe hijira lọ sí Habasha. nígbà tó náà wá ní kí Ànábì ṣe hijira lọ sí Madina tó náà ń gbà láyè, ó tún wà náà àwọn ẹni àkọ́kọ́ tó bá wọn ṣe hijira lọ sí ìlú Madina. nígbà táwọn ìbọn Muhammad dé ìlú Madina, inú ìgbésẹ̀ àkọ́kọ́ tí Ànábì gbé òun náà ní wípé ó ṣe ìjọmọ ẹ̀yà áhàbínà ansọ́ọ̀lù wal muhajirin, àwọn tí wọ́n yan lé lódì àwọn muhajiri láti Mákà wá sí ìlú Madina. Ànábì wá mú wọn, ó mú nú àwọn ansọ́ọ̀lù tí wọ́n jẹ́ ọmọ Madina, ó wá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sọ wọ́n di ọmọ ẹ̀yà ara wọn. Abdurrahman ibn Auf òun ni Ànábì tó jẹ́ ọmọ Mákà, òun l'Ànábì fi ṣe ọmọ ẹ̀yà ansọ́ọ̀rí tó jẹ́ ọmọ Madina tó lùkọ́ ń jẹ́ Sa'id ibn Rabi'. Sa'id ibn Rabi' aw Sa'd ibn Rabi'. Sa'd ibn Rabi' ó wá pé ọmọ ìyá rẹ̀ tí Ànábì fún tó ń jẹ́ Abdurrahman, ó wá ní ya akhi ya Abdurrahman, inna li bustanayn, ọgbà oko méjì mo ní ìyàwó méjì, fanzur ahabbahuma ilayk, wọ́n náà gba oko mi èyí tó bá fẹ́ràn sí jù, mo ní ìyàwó mi méjèèjì èyí tó bá fẹ́ràn sí jù, kí n kó náà gbọ́ oko fún ọ, kí n kọ ìyàwó kan lẹ́nu àwọn ìyàwó méjì kó o lè fẹ́. ẹ wo ìjọmọ ìyá ní Islam. ṣùgbọ́n Abdurrahman ibn Auf òun náà ṣe lójú kòkòrò, ó ní barakallahu laka fi malik wa ahlik, àtowó rẹ̀ àti ìyàwó rẹ̀ Ọlọ́run fún àlùbáríkà sí. olówó ní ní dullani ila suq, dákun júwe ọjà fún mi, mo wọn bí ṣe ìsọtọrọ di kọ́bọ̀. kò gbajúmọ̀ pé òun rí fà kókó nífà. àríru Sa'd ibn Rabi' mọ̀, nítorí pé irú Abdurrahman ibn Auf náà ó ṣe kíni kò pọ̀ láwùjọ mọ́. Abdurrahman bá bẹ̀rẹ̀ ọjà, ó ṣòwò, Ọlọ́run fún èso owó rẹ̀, ó fẹ́ yàwó débi pé Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún, ó bá kí káàbọ̀ pé ó congratulate ẹ̀, ó ṣe mọ̀ lára rẹ̀ pé ó dàbí ṣe fẹ́ yàwó bá ní Mahyam wa kalimatu Mahyam kalimatun yamaniyya tufidu ta'ajjub, èdè àwọn Yamani tó ń túmọ̀ pé kéèyàn máa ṣe mọ̀. Ànábì ní Mahyam, kí ló ṣẹlẹ̀? ó ní mo fẹ́ yàwó ni. Ànábì ní awlim wala bishat, tó bá fẹ́ yàwó kódà lọ ṣe wàlímọ̀ ìyàwó tó fẹ́, kódà kó má kọjá ràkúnmí, kó má kọjá ewúrẹ́ pa, kó fi ṣe fún àwọn èèyàn. Barakallahu laka fi malik, Ọlọ́run fi àlùbáríkà sí owó rẹ̀. àdúrà yìí l'Ànábì ṣe fún Abdurrahman ibn Auf, ní àdúrà yìí dẹ̀ gbà lára Abdurrahman ibn Auf radiyallahu ta'ala anhu, débi pé tógun bá ti délẹ̀ tí Ànábì bá pẹ̀lú sàhábà ìgbóyà ẹ kó wá, Abdurrahman yóò ṣe kíni, yóò kó owó wá tí ò ṣe díẹ̀. Ànábì pé lọ́jọ́ kan wípé sallallahu alaihi wasallam wípé àsìkò ogun yá, a nídìí owó, àwọn tí ó ṣe kíni tí ó kó owó ogun wá, tí ó dá sí tọ́lọ́run káfí lọ sójú ogun.
Abdurrahman ibn Auf lọ́jọ́ náà ó ní 4,000 dirham ó dẹ̀ dá sí méjì ó kó dà kan wá fún Ànábì Muhammad ó wá ní ya Rasulullah ó ní wà Ànábì ó ní 4,000 ni mo ní àlìfáàní rẹ̀ 2,000 rẹ̀ mo fi dá sí tọ́nà 2,000 tó kù mo fílẹ̀ fún àwọn ẹbí mi kọ́ lè rí nǹkan jẹ. Ànábì wá ṣàdúrà fún pé barakallahu laka fima a'tayt èyí tó mú wáyé Ọlọ́run fi àlùbáríkà sí wa barakallahu laka fima amsakt èyí tó dìmú tó mú wá náà èyí Ọlọ́run fi àlùbáríkà sí. Kò túkọ́ kò tí jìnnà ogun táwọn ibi dàgbẹ̀yìn táwọn pè ní Ghazwat Tabuk ogun yìí ó bọ́ sí àsìkò ọ̀gbẹlẹ̀ ní ìlú Madina ọ̀nà jìn kò sówó Ànábì bá sọ pé kí wọ́n á dá sí tọ́nà. Abdurrahman ibn Auf yìí kò máa tún sásẹ̀yìn iṣẹ́ ló tún bọ́ síwájú ló tún já sí pé èyí tó tún gbé nínú owó náà kò ń ṣe díẹ̀ níbi tí ìnira yìí pọ̀ dé àwọn ọmọ ogun gbà náà àwọn tó lọ jagun gbà náà ló ń pè ní Jayshu al-Usra àwọn ọmọ ogun ìgbà ìnira bàtàwọn bíi nìkan máa náwó Abdurrahman ibn Auf ó wà náà tó gbáwájú tí wọ́n kó wá ṣùgbọ́n gbà tí Abdurrahman máa kó wá ní ọ̀tẹ̀ yìí ní tó kó wá buhaya ó pọ̀ sẹ́yìn ní Umar wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam wípé Ànábì mo ń fura sí Abdurrahman ó dàbí pé ó ti ń ṣẹ̀rọ̀ wọn ó ní Ànábì ní kí ló ṣe ó ní mi ìlérò pé ó fi nǹkan tán lẹ̀ fún ara rẹ̀ gbogbo owó tó ní ló kó wá. Ànábì bá pa Abdurrahman ó ní Abdurrahman má tarakta li ahlik kí ló filẹ̀ sáwọn ara rẹ̀ ó ní mo fi nǹkan tó pọ̀ délé ilẹ̀ òde fún wọn. Ànábì ní kí ló filẹ̀ ó ní mo fi àdéhùn Ọlọ́run lẹ̀ fún wọn mo fi àrísìkí Ọlọ́run lẹ̀ fún wọn mo fi Allahu wa rasuluhu mo fi lẹ̀ fún wọn. Subhanallah ó pọ̀ ju tó filẹ̀ ló tọ̀rọ̀ gbogbo owó tó ní ló kó wá fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé ogun yìí lílọ ní ọjà sí kò ṣẹ́kù kankan fún àwọn aráàlú Abdurrahman. Àwọn ọmọ ogun lọ sí Tabuk lóòótọ́ lẹ́yìn ìgbà tí Abdurrahman náwó ó tún tẹ̀lé wọn lọ sójú ogun náà ìbẹ̀rẹ̀ náà tí wá pọ́nlé ní àpọ́nlé tí Ọlọ́run ò ṣe fún sàhábà kankan ṣáájú rẹ̀ nígbà tí àsìkò òun tó tí wọ́n fẹ́ kírun Abdurrahman ló bá ṣe imam kò tí ì kíráàkà alákọ̀ọ́kọ́ tán Ànábì sallallahu alaihi wasallam ó jọyìn wọn lẹ́yìn ó kírun lẹ́yìn Abdurrahman. Subhanallah imamul mursalin imamul alamin Muhammadun sallallahu alaihi wasallam ó kírun lẹ́yìn Abdurrahman ibn Auf kò sí sàhábà kankan tánàbí kírun lẹ́yìn tó kọjá Abdurrahman ibn Auf. ìgbà tó náà pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam Abdurrahman ló jáwọ́ ṣe ẹ̀ bó ṣe ń ṣe lójú Ànábì Muhammad sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ náà ló ń ṣe lẹ́yìn Ànábì Muhammad débi gbogbo àwọn ìyàwó Ànábì wàhátá ní Abdurrahman ń ṣe ẹ̀tọ́ fún tó bá lọ sí hajj òun ni yóò palẹ̀ mọ́ ètò hajj wọn yóò rán yàn tẹ̀lé wọn yóò tẹ̀lé wọn gan-an lọ síbẹ̀ gbogbo nǹkan tí wọ́n bá bùkátà ibi tó bá fẹ́ gbé ibi tó fẹ́ sùn ibi tó dáa jù òun ni Abdurrahman ń ṣe fún àwọn ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam débi pé nígbà tí Aisha rí àwọn ibi tó ń ṣe Aisha sọ pé Ànábì sọ wípé la yahnu alaykum illa as-sabirun la yahnu alaykunna min ba'di illa as-sabirun kò sí ẹjọ́ àwọn oníṣòwò nìkan ló kù tí ó ṣàánú lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ Muhammad lọ. Hādhā huwa Abdurrahman ibn Auf. Àdúrà tí Ànábì ṣe fún Abdurrahman ibn Auf yìí wípé àní ohun tó ná Ọlọ́run ó fi àlùbáríkà sí ohun tó fílẹ̀ Ọlọ́run ó fi àlùbáríkà sí ó ń tẹ̀lé Abdurrahman káàkiri ni débi wípé ọjà rẹ̀ ó ń gbèrú sí ní gbogbo ìgbà ni owó náà pọ̀ sí ṣùgbọ́n owó náà ṣe wá pọ̀ tó bó ṣe buhaya tó Abdurrahman yìí wà padà o kò yí ṣe sí ẹ̀ padà o ẹrù wá bá ọjà Abdurrahman dé lọ́jọ́ kan rànkúnmí tí ó ru ẹrù oru wheat oru gàrí oru gbogbo nǹkan tí ẹnu ń jẹ pátá débi pé nígbà tí ó wọ Mọ̀dínà ìlú Mọ̀dínà bẹ̀rẹ̀ sí mì tìtì wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní ẹrù Abdurrahman ni ó wọlé Sayyidatuna Aisha òun náà gbọ́ wípé kí ló ṣẹlẹ̀ ní Mọ̀dínà wọ́n ní ẹrù Sayyidina Abdurrahman ibn Auf ẹrù Abdurrahman ló wọlé ọjà Abdurrahman ló wọlé òun ló import oúnjẹ wọlé Sayyidatuna Aisha wá sọ wípé radiyallahu ta'ala anha ó ní mo gbọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ pé yadkhulu Abdurrahman al-jannata habwan pé Abdurrahman ló wà aljanna ṣùgbọ́n yóò wọ aljanna
torí pé òun kó owó yìí pọ̀. Wọ́n bá sọ fún Abdulrahman ni pé Aisha máa sọ báyìí. Abdulrahman inú ẹ̀ dùn ṣé màá tiẹ̀ wà àlùjánnà àti mo wá àti mo rà ṣé ń wà àlùjánnà. Ó bá sáré ó bá lọ bá Sayyidatu Aisha ó bá ní ya Umma ìwọ ìyá wa Aisha ṣé lóòótọ́ lè gbọ́ pé Ànábì sọ bẹ́ẹ̀? Ó ní mo gbọ́ pé Ànábì sọ bẹ́ẹ̀. Ó ní pẹ̀lú ìròyìn tẹ̀ mú wáyé ó lè ṣeé ṣe kó já sí pé mi ò wá ní wọ̀wọ̀ ń rìn wọ ni ṣé ní gbogbo ọjà tí mo kó wọlé yìí tí mo fẹ́ fi ṣòwò yìí mo òṣìṣẹ́ dùkì mo fi ń jẹ́rìí pé kò ló àfisẹ̀bẹ̀rẹ̀ mo fi gbogbo ẹ̀ mo fi dá sí Ọlọ́run mo bàlẹ̀ kíọ́lá subhanallah. Abdulrahman ò dúró síbẹ̀ wípé lẹ́yìn ìgbà tó tún ṣe ẹ̀ tán gbogbo owó rẹ̀ ló ń lọ sí ojú ọ̀nà náà ọba tí àwọn tó fẹ́ jagun sójú ọ̀nà náà ọba tó bá ti ṣẹlẹ̀ òun ló máa jẹ àházà wọn bó ṣe ń ná góòlù ló ń ná fàdákà nígbà débi pé kó tó di pé ó wá tún kú gbogbo àwọn ẹrú rẹ̀ pátá ló wá túlẹ̀ fún gbogbo oníkálùkù wọn lówó débi pé tó ní ní owó tó ní ní dúkìá nígbà tí wọ́n máa pín àpín ni débi pé àwọn góòlù tó ní báyìí wọ́n ń yọ àáké láti ṣá látàrí pé wọ́n fẹ́ pín ni gbogbo eléyìí pátá kò yí ìwà Abdulrahman padà pé ó ti lówó olówó Ànábì sọ pé yóò wà Jánnà ó tún wá fi pẹ̀lú kò sọ pé wọ́n sọ pé ń wà Jánnà kó wá relax níṣẹ́ ló tún bẹ̀rẹ̀ sí fi owó yẹn ra Jánnà bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo ṣe ti tọrọ fún Abdulrahman ibn Awf. Wọ́n wá gbóúnjẹ wá èyí tó wá jẹ́ wọn bá rí ní pé pẹ̀lú bó ṣe lówó tó yìí tó ní àwọn ọmọ ọ̀dọ̀ tó yìí náà Abdulrahman ibn Awf láàrin àwọn ọmọ ọ̀dọ̀ ọmọ ìyàtọ̀ láàrin wọn aṣọ kan náà lọ́jọ́ wọn oúnjẹ kan náà lọ́jọ́ oúnjẹ bákan náà lẹ́sìn jọ́rìn téèyàn bá wà ní wọn èyí rí yàtọ̀. Wọ́n wá gbóúnjẹ wá bá Abdulrahman lọ́jọ́ kan ó ṣe gbóúnjẹ báyìí ó wá oúnjẹ náà ó wá ní Mus'ab ibn Umayr awwal safirin fil Islam tí àwọn ibi kankan wá sí Madina ó ní kò jẹ oúnjẹ yìí wọ́n ti pa kò rí oúnjẹ yìí jẹ ó dẹ̀ jìyà láyé débi pé níjọ́ tó kú ní ogun Badar aṣọ tí ó wọ̀ náà ni wọ́n fi sín tí wọ́n bá ní kó fi borí rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ó hàn tí wọ́n bá ní kó fi bú ẹsẹ̀ rẹ̀ orí rẹ̀ ó hàn kò rí oúnjẹ yìí jẹ. Ọlọ́run wá fún wa láyé ó fún wa nírọ̀rùn ẹ̀rù ń bà mí kó má jà sí pé n ta fẹ́ jẹ lẹ́yìn àlùkìyámọ̀ láti jẹ láyé ó bá ní kó gbóúnjẹ fún ìwájú òun ó bá bú sẹ́kùn rahimahullah radiyallahu ta'ala anhu. Ulaika alladhina hada Allah àwọn tọ́nà ti fi mọ̀nà nìyẹn owó bó ṣe lówó tó owó òye padà ìwó lówó fabihudahu muqtadi from their guidance ìwó lówó take an example. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين.